Eh, Yorùbá ní àwọn tó wálé ayé ò pọ̀ bí àwọn tó sìn wọ́n wá. Àwọn tó sìn wọ́n wá ò wá pọ̀ bí àwọn tí wọ́n wá wòran. Àbẹ́ẹ̀ rí nílé ayé tá a wà yìí, àkọsílẹ̀ Yorùbá ó fi hàn wípé gbogbo èèyàn kọ́ ló wálé ayé wá ṣoríire. Àwọn ẹ̀dá kan wà nílé ayé tá a wà yìí tó jẹ́ wípé wọ́n sin àwọn olóríire wá sílé ayé ni. Ṣé wá ráwọn ẹ̀dá kẹta kan wà tó jẹ́ wípé àwọn ò tiẹ̀ wá ṣe nǹkan kan nílé ayé táwọn wá ò ju wípé àwọn wá wálé ayé wọ́n wá wòran lọ ni. Ṣé ẹ ráwọn wọ̀nyí, àwọn ni Yorùbá kà kún ẹgbẹ́ alátẹ̀wọ́. Ṣé ẹ tiẹ̀ rí àwọn tí wọ́n sì ní wáyé? Àwọn máa tiẹ̀ sì sàn ṣá àwọn tó jẹ́ wípé wọ́n wálé ayé wá wòran. Nítorí pé bá a bá rìnrìn àjò, bá a bá lọ kí èèyàn, ohunkóhun tá a bá kó bọ̀ láti ìrìn àjò lọ́hùn-ún ó tiẹ̀ ṣeé ṣe kó kan àwọn tó sin ni lọ. Àbẹ́ẹ̀ rí, wọ́n á ní ẹ káàbọ̀, àwọn tó sìn yín wá dà ṣáwọn rèé, ẹ gbà ẹ bá ní fún wọn o. Àbẹ́ẹ̀ rí, ó ṣeé ṣe kó rere tiẹ̀ wá kàn rú àwọn èèyàn bẹ́ẹ̀. Àmọ́ ṣé rí ìran àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n wálé ayé wá wòran, alátẹ̀wọ́ lásán ni wọ́n. Bílẹ̀ bá padà wá ṣú, wọ́n padà lọ sílé wọn. Kíní kan wá rèé, ẹni tó wálé ayé wá ṣoríire àti ẹni tó sìn wọ́n wá àti ẹgbẹ́ alátẹ̀wọ́, ilé ayé náà là á dé ni oníkálukú yan ìpín tiẹ̀. Ìpín tiẹ̀ wá rèé, ọwọ́ oníkálukú náà ló wà. Ohun tá a bá fẹ́ jẹ́ nílé ayé, ó wà látẹ̀wọ́ ẹni. Ẹ má wàá gbàgbé o, kì í ṣe wípé àtẹ̀wọ́ ẹni tí mo sọ pé ó wà yìí, a mú wá látọ̀run. Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ wò ó, iṣẹ́ lẹ̀dá ṣe là, iṣẹ́ lẹ̀dá ṣe é ṣoríire. Gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé lónìí wọ́n padà wá dẹgbẹ́ alátẹ̀wọ́, wọ́n padà wá dèrò ìwòran, ìwà ọ̀lẹ, tẹ̀mbẹ̀lẹ̀kun, ìmẹ́lẹ́, òun náà ni ó sún wọn débẹ̀. Ọ̀rẹ́, yára kó dìde lẹ̀ lénìí kó má bàa padà wá di ṣàwáwù àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n sìn wọ́n wálé ayé, àbíkẹ́ èrò àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n wálé ayé wọ́n wá wòran ni. Ẹ̀yin olólùfẹ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ mi rèé, ẹ bá mi share fídíò yìí kó délé kó dóko. Ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún mi láti fi ran àkànṣe iṣẹ́ yìí lọ́wọ́, òun náà ni pé bí n bá ti ń ṣe é jáde, kẹ́ ẹ máa bá mi comment, kẹ́ ẹ máa bá mi like, kẹ́ ẹ sì máa bá mi share. Bẹ́ẹ̀ bá ṣerú eléyìí, inú mi á dùn, orí mi á wú láti lè tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ àkànṣe yìí. Ẹ ṣeun púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Adétúnjí Adédèjì.